mo gbégbá ọpẹ́ mi dé o àtayé rọ̀mà torí mi ṣe o. orí yìnyín lọ́pẹ́ tí mo wá o. ìró fáyọ̀ bí òṣọpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ adẹ́dá aṣẹ̀dá ọba límọ̀ mí sáyé. mo dá gbogbo ògo àtọ́lá ẹ̀ padà sọ́dọ̀ rẹ torí òun ló ní olúwa ẹ̀ máa gbogbo lọ. mo dá ọpẹ́ wípé mo wà láyé mo wà láyé. ọ̀pọ̀ lájọ bí sáyé lìgbà kóṣo náà ọ̀rẹ́ lọ ṣùgbọ́n oore ọ̀fẹ́ nìrí gbà. kì í ṣe mímọ̀ ṣe kì í ṣe agbára mi ìyẹn ló mú mi wá dúpẹ́ yẹn. fọlọ́run lè ní kí n tọrí àmọ́dún kí n má fi yí ṣàṣemọ́ lórílẹ̀ alààyè. mo dúpẹ́ lọ́wọ́ olórí mi Abímbọ́lá Abíọ́lá ìdílómi wà lẹ́yìn ọgbà lọ́gbà fún mi dúró. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí mi pápátá ọ̀rẹ́ alábàáṣiṣẹ́pọ̀. mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Akínyẹ̀sí Jamiu ọ̀gá mi kọ́lọ́n kó túnbọ̀ bá mi lọ́rẹ̀ bí àníbo ìtì láṣẹ Èdùmàrè. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ lọ́balọ́ba lè mí jẹ́ ká rí ètò nílé Àwórì ṣe torí láìsí yìí kò sí àwa ọ̀ní bí bàṣẹ ò bá ṣe kò sí oníbàlàmálá. àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lèmi túgbà wa lórí ètò ẹ̀yin ògbóni wa dì wà lókè òkú lọ òun pápátá ọkùnrin ẹ̀ tó bìrì gbogbo yìí lèmi dúpẹ́ lọ́wọ́ yìí o. ẹ̀gbọ́n mi wọ́n gbó èbúrò mi wọ́n gbó gbogbo yìí lè sọ wípé Àwórì ò gbọ́dọ̀ kú òye làmì dúpẹ́ lọ́wọ́ yìí. mo dúpẹ́ pé ọ̀kú ọdún ní mi á ṣe lè níye kí n má fi yí ṣàṣemọ́ Ọlọ́run kí túbọ̀ jẹ́ kí n ṣàmọ́dún rẹ láyé kí n má fa àìsàn ṣe kí n má fi ìdààmú ṣe k'Ọlọ́run kí túbọ̀ lọ́rẹ̀ mi ire lójú owó mi rí kí n máa ríre lọ́jọ́ ayé mi. káwọn lè wò ó sọ ọ lọ́rọ̀ àpọ̀dálẹ́.